Àṣàbí Àdìkúta apá kejì. Arábìnrin ẹlẹ́yẹ tó fún Àwẹ̀lé ní àdó agbára wípé wọ́n ti gba àdó agbára lọ́wọ́ Àwẹ̀lé tó sì wà nínú ewu. Ó ní kí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kó gbé wá sọ́dọ̀ òun padà. Tí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ sì gbé Àwẹ̀lé padà sọ́dọ̀ arábìnrin olórí ẹlẹ́yẹ náà. Ni Àwẹ̀lé bá dé padà, ẹnìkan bá sọ fún olórí ẹlẹ́yẹ wípé àlejò ń béèrè rẹ̀. Ẹni náà sì jẹ́ Àṣàbí Àdìkúta. Ó bá olórí ẹlẹ́yẹ jà wípé ó ti da olè òun, kó sì yìnbọn fún un, ṣùgbọ́n ìyẹn pòórá. Arábìnrin kan lọ bá àwọn babaláwo tí Àṣàbí ra wọn níyè láti sọ fún wọn pé wọn kò ní pẹ́ kú láàrin ọjọ́ méje. Ó sì sọ fún wọn pé inú ìgbèkùn ni wọ́n wà. Àṣé olórí ẹlẹ́yẹ ló gbé àwọ̀ mìíràn wọ̀ láti lè kìlọ̀ fún àwọn babaláwo náà. Lẹ́yìn náà ló sì gbé igbá tí wọ́n kó iyì àwọn babaláwo náà sí, tó sì gbé wá sọ́dọ̀ rẹ̀. Ni iyì àwọn oníṣègùn náà bá ṣí. Lọ́kàn lára wọn, ìyẹn Járéṣọlá, bá ṣèwádìí. Ló bá rí pé Àṣàbí ló wà nídìí ọ̀rọ̀ òun. Ló bá gbéra ó dé ọ̀dọ̀ Àṣàbí. Àṣàbí lálàá wípé àwọn tóun so mọ́lẹ̀ wọ́n ti jákùn. Ló bá lọ wo igbá amúniníyì rẹ̀, kò rí níbẹ̀ mọ́. Babaláwo tó ṣe òògùn fún Àṣàbí lọ bá nílé. Ó ní ara ń fò òun wípé igbá amúniníyì ò sí lọ́dọ̀ Àṣàbí mọ́, lòun ṣe wá. Ó wá ní òun ṣèwádìí, òun rí i pé ìjà ńlá wà láàrin Àṣàbí àti olórí ẹlẹ́yẹ. Àṣàbí ṣàlàyé wípé òun yìnbọn fún olórí ẹlẹ́yẹ. Babaláwo ní kò bá wá ti ṣe bẹ́ẹ̀ yẹn, torí gbogbo àwọn ẹlẹ́yẹ ṣetán láti bàjà, àti pé gbogbo àwọn tó ti dè mọ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti jákùn, kò sì lè rí wọn so padà mọ́. Gbogbo nǹkan tí Àṣàbí ṣe fún wọn ni wọ́n ti mọ̀. Babaláwo sọ fún Àṣàbí wípé àfi dandan kó pa àwọn oníṣègùn náà ni o. Àṣàbí bá rán ọkùnrin kan láti lọ ju àdó sílé Àjànàkú, ọ̀kan lára oníṣègùn tó dè mọ́lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí ọkùnrin náà dé ilé Àjànàkú fúa, ó sì ní kí ẹ̀fún kó di ọkùnrin náà mọ́lẹ̀. Nígbà tí Àṣàbí rí pé àṣírí ti fẹ́ tú, ló bá pa ọkùnrin tó rán níṣẹ́ náà. Lẹ́yìn ìgbà náà ni Àṣàbí rán obìnrin kan tó jẹ́ pé gbogbo ọkùnrin ló máa ń bá sùn. Ó rán níṣẹ́ pé kó lọ bá òun fi ètò obìnrin láti lè fi bá ọ̀kan lára oníṣègùn náà sùn, kó lè rí àkápá Àṣàbí lè ka ọkùnrin oníṣègùn náà. Ṣùgbọ́n níṣe ni Bántálẹ́ yarí kanlẹ̀, tó sì ní òun kò lè ṣe bẹ́ẹ̀, tó sì ní òun máa rò fún gbogbo ayé wípé Àṣàbí ṣoògùn owó ni. Àṣàbí bá yà ní wèrè pé kó máa lọ ṣe wèrè láàrin gbogbo gbèríko àti abúlé káàkiri. Méjì nínú àwọn oníṣègùn wá ká Àṣàbí mọ́lé láti bàjà, tọwọ́ wọn bá ka. Bàbá Àsàlá Àṣàbí tó ṣoògùn fún, ó fura wípé Àṣàbí wà nínú ewu. Ló bá rán afẹ́fẹ́ rá láti gbéṣẹ́ gbà sọ́dọ̀ òun. Inú ìrora ni Àṣàbí wà. Ó wá sọ fún un pé ṣùgbọ́n òun sọ fún un pé kó ní sùúrù. Nígbà àìní sùúrù rẹ̀ ló fọ ohun tó ṣẹlẹ̀ sí. Nígbà tí ojú ń pọ́n Àṣàbí tí kò sówó lọ́wọ́ rẹ̀ tí ọkọ rẹ̀ kú. Níbi tó ti lọ sóko lọ́jọ́ kan ní páńpẹ́ ti mú lẹ́sẹ̀ tí kò tètè. Èyí tó mú káwọn ọmọ rẹ̀ lọ jí èso tí wọ́n ta aṣọ pupa sórí rẹ̀ nígbà tí ebi ń pa wọ́n. Lẹ́yìn tí wọ́n jẹ tán ni wọ́n bá kú. Ohun tó ṣẹlẹ̀ yìí ló mú Àṣàbí pinnu láti dolówó tipátipá. Tí babaláwo sọ fún un kó ní sùúrù o, ṣùgbọ́n tí ó fàáké kọrí. Babaláwo ní kó lọ bá àwọn oníṣègùn méje, èyí tí mẹ́ta nínú wọn máa bọ́ sọ́wọ́ kí wọ́n bá sùn. Lẹ́yìn tí wọ́n bá bá sùn tán, gbogbo ògo, ọlá àti ajé oníbàárà wọn yóò máa wá sọ́dọ̀ Àṣàbí, èyí tí Àṣàbí yóò lò láti fi dolówó láyé. Lẹ́yìn tí àwọn oníṣègùn náà kojú Àṣàbí tí wọ́n sì borí rẹ̀, ni ó dọ̀fẹ́ sọ́dọ̀ bàbá Àsàlẹ̀ rẹ̀, tó sì ní kó ran òun lọ́wọ́ láti bọ́ nínú ìrora náà. Tí yẹn sọ fún un pé kò sí nǹkan tóun lè ṣe sí o, àti pé bó jẹ májèlé kò ní kú. Nínú ìrora ló máa wà títí ọjọ́ ó fi dé. Ẹ̀kọ́ oríṣiríṣi ló wà nínú eré Àṣàbí Àdìkúta. Ó kọ́ wa wípé ohun ojú wa ò rí, ká má ṣe sọ pé a rí. Ohun tó ju Bántálẹ́ ò rí ló sọ nípa Ìyá Ológì. Tí yẹn sì dá sẹ́ríà fún tó fi di pé gbogbo ọkùnrin ló ń bá sùn. Ó tún kọ́ wa pé ká gbéjẹ́ fórí o. Ohun tí ò tó lónìí ó ń bọ̀ wá bọ̀ lọ́la. Ohun tí ò tó lónìí ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Báwo kò, a ó jẹ ẹran tó ju erin lọ. Káwọn ọkùnrin kọ́ ṣọ́ra fún ṣìnà ṣíṣe. Obìnrin ló gbé àwọn oníṣègùn mẹ́ta ṣubú tí wọ́n fi kó sí páńpẹ́ obìnrin. Ẹ̀yin ṣẹ́yìn ti wo Àṣàbí Àdìkúta apá kìíní àti apá kejì. Ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́ nínú eré náà? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí comment section. Ẹ jọ̀wọ́ ẹ like fídíò wa, kí ẹ share fídíò wa, kí ẹ sì subscribe sí channel wa. Ẹ ṣé gan-an ni fún àtìlẹ́yìn yín. A dúpẹ́, àmọ́ Ọlọ́run.